You can see with us that Ibadan is peaceful. Everybody is going about their lawful business. You know, we placed security. You can see that policemen are everywhere. There is visibility policing. And we've been having a joint show of force with other security agencies since last week, and we still continue. So you can see for yourself, traffic is moving, people are going about their lawful business, and that is how it's going to be. But at the same time, I enjoin all parents, guardians, please let your children, if they don't have anything doing outside, let them be inside. Tell them we don't use problem to solve problem. Whatever it is that is their problem, there should be dialogue, communication. Let there be no violence. There are even a pocket of protesters, and they are going about it peacefully with the policemen. Àwọn kan sì bẹ̀tán kó níbẹ̀ tán bẹ ní géètì yìí níbi tán bẹ ní prison láti November 13 náà ti wà lọ́gbà ẹ̀wọ̀n láì mọwọ́ láì mẹsẹ̀. Ẹni tó pa ọlọ́pàá wọn ò mú wọn o, ṣùgbọ́n àwọn tí wọn ò ṣẹ̀ wọn bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Kò sí ká mọ̀ wá wọ̀ wọ́n lójoojúmọ́ nítorí kíni kí lẹ́sìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Oúnjẹ wọn, ebi ń pa mẹ̀kúnù, kò sí nǹkan kan tá a fi lè sọ pé àtẹ̀rẹ̀ Nàìjíríà. A kàn jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásán ni. Ẹ wo bí àpẹẹrẹ nínú ọdún tó lọ náà ni òun ni wọ́n lọ sílé Sunday Igbòho. Wọ́n pé èèyàn méjì ń bẹ̀, wọ́n sì tún jẹ́ oyè wa pé lóòótọ́ làwọn pa wọ́n. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n mú ṣòwò rẹ̀, wọ́n ti má kùjá. Nnamdi Kanu, Ombẹ prison, Sunday Igbòho, Ombẹ prison. Wọ́n pa àwọn èèyàn wọn, wọ́n tún kó àwọn méjìlá lọ sí Àbújá. Wọ́n lọ ń ṣẹjọ́. Àmọ́ a gbọ́dọ̀ fi òpin sí ìfìdí. Thank you.